pọ́nú. Ròdòròdò pọ́nkù pọ́nmi o. Pọ́nkù pọ́nmi ò ta kéré. Ìyá ọmọ bàbá ọmọ. Wọn ò jẹ́ aráyè dọ́dọ̀ ọmọ. Àbá ti ráyè dọ́dọ̀ ọmọ ńkọ́. Ọmọ ìbá ti finú ṣoyún. Ọmọ ìbá ti fẹ̀yìn gbọ́mọ pọ̀ o. Adífá fún ọlálùdé àwọ̀ ayé. Ó bòó kàn fún ìrògbòjìjà wo òde ọ̀run. Ìrògbòjìjà ẹ mà ṣe o. Ìrògbòjìjà kó wá bá nítorí ọlálùdé ṣe. Kó wá bá nítorí ọlálùdé ṣe. Kó wá bá nítorí ọlálùdé ṣe. Wà bá ní ọlálùdé ṣe ètùtù ọpẹ́ o. Ṣe rámi o àgbétafà àgbétalẹ̀ ajé àlùkò tafa tamoro lẹ̀kẹ̀ o olùbẹ̀rẹ̀ tafa ó tọpa òṣòro ń jáko ògbólógbó olóríṣà ní tẹ̀pa ìkọ̀kọ̀ ìwọ̀lú àdìpá fún ìwéré ń jẹ́jẹ́ kí n ṣe pákùn ọba òrìṣà o nígbà tí wáyé aláìjúbà fẹ́ni kankan wọ́n ní kó máa júbà kó tó ṣàwo àkọ́dá mojúbà lọ́dọ̀ rẹ o àṣẹ̀dá mojúbà lọ́dọ̀ rẹ ìbà olúwo márùn-ún ìbà ẹ̀jùbọ̀nà mẹ́fà o ìbàràbà pàtàkì ló tún fẹ́ nífẹ̀ẹ́ abẹ́fẹ́kẹ́ àfi kí mo dá ṣe lé nímọ̀ rẹ. Àfi kí mo dá ṣe lé nímọ̀ rẹ. Àfi kí mo dá ṣe lé nímọ̀ rẹ. Àfi kí mo dá ṣe lé nímọ̀ rẹ ètùtù ọpẹ́ o. Àfi kí mo dá ṣe lé nímọ̀ rẹ. Yéèyé ò ẹ̀yin tẹ́ ẹ dúró mo kí yín ẹ̀ máa kú ìdúró. Ẹ̀yin tẹ́ ẹ jókòó mo kí yín ẹ kú kalẹ̀ níbẹ̀ hùn. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́ tẹ́ ẹ wá mo kí yín ẹ máa kú àgbọ̀ dìde ò gbogbo ẹlẹ́gbẹ́ àwo. Àfi kí mo dá ṣe lé ní afẹ́mọ rẹ. Àfi kí mo dá ṣe lé ní afẹ́mọ rẹ. Àgbẹ̀ ńlá ní ìṣàpá àti ẹ̀ láró. Àlùkò ńlá ní ìṣàpá àti ẹ̀ ló sùn o. Àti wòrọ̀ ọ̀nà ọ̀túnmọ̀ bá wọn yẹn ti kára mi dé. Bí alẹ́lẹ́ balẹ̀ wọn á máa sunkún pogun tọ̀tọ̀tọ̀ sọ́lọ́run. Orí tí mo mú wá sílé ayé yìí orí ògbó ni. Àdífá fún alákẹ́ǹdádá ọmọ yìí orí ọ̀tá. Àwọn kagbó katọ́. Àwọn olé onígbọ̀ àsùnọ́lá. Àdífá fún onígbọ̀ àsùnọ́lá. Ọmọ ajáyé fá gidigidi bí ẹni láyìn. Èmi má tètè kú bọ̀rọ̀bọ̀rọ̀ o. Èmi má bàjẹ́ bí ọ̀run. Àdífá fún wọn níjẹ̀bú ògbòrò kan nídà. Ọmọ akórin yẹbẹyẹbẹ yáyé ògún ṣọdún. Àbí kéke ìdí mọ̀jọ̀mọ̀jọ̀ o. Àwọn olé onígbòyí má ti kọ̀. Àdífá fún onígbòyí má ti kọ̀. Àwọn òkúta wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Wọn ò ṣe sámi sáwòdì òkè. Àdífá fún agúnrín máa gúsì. Ọmọbìnrin òde ìkótó. Àwọn rí wọn nìkọ̀ ikú. Ọ̀fàfà lọ́fà àwùjalẹ̀ o. Bí àwọn wọn bá fi kú fà á wá. Ọ̀fàfà oko. Àbíkọ́ àwa falẹ̀ fún wọn. Omi orí ọ̀tá ní wọ́n ní forí sẹ́gán. Eré ìjò ní sọmọ lọ́gọ́rùn-ún. Pàdẹ̀rẹ̀ wọn àtòfo. Àwọn olé ọlọ́run ìtọ́sìn. Àdífá fún ọlọ́run ìtọ́sìn. Tí yóò jọba láyé. Tí yóò padà sálẹ̀ dọ̀run rèé jọba igi lóko. Àwọn ọ̀hún lé lọ́gbẹ̀jọ́ gbẹ̀rì. Wọ́n ṣe tán wọ́n bú kí lẹ́kùrọ̀. Ìkí ṣe tán ìkíndìta. Ìkí ṣe tán ìkídìrẹ̀nẹ̀. Ìkíní fúnni lájẹ́. Ìkíní fúnni lọ́mọ. Ìkí ọ̀rọ̀ ọ̀rọ̀. Ìkíní fúnni láìkú bọ̀rọ̀bọ̀rọ̀. Bẹ́ẹ̀ni má bàjẹ́ bí ọ̀run. Àtẹ́lẹwọ́ mi ọ̀tún ni mo fi kọ́fá tí mo fi mọ fádá. Àdífá fún akẹ́tàn. Nílọ́jọ́ yìí olú. Ọkọ̀ rèrè ìgbẹ̀jẹ́. Máa yín oko. Máa yín odò. Àtàlẹ́ àná ni wọ́n ti ń gbọ́. Ìtúsì ni wọ́n lọ ṣe fá fún. Oníkúmọ rẹ. Ìwà rẹ ń tọ́la o. Ọmọ nílé gbọ́wọ́ ọjọ́ bẹ̀ ni wọn ọmọ jójó. Ajá alágbẹ̀dẹ òjérin. Ẹ̀ǹgì mi òjò bì yó. Àdífá fáyà
pàtàkì tí lọ lékè ọkùnrin ìtakété sí. Kélékèlé onímàlẹ̀ ẹyẹ nínú oko. Ìyẹn bá ti jí. Arẹwà làsọ̀hún. Agbó igi ìrókò lọ. Ó tẹ̀wọ́ àṣẹbẹnu. Ó ní ọjọ́ ikú ẹ̀rí. Ọjọ́ ikú àtẹ̀pá. Ikú bá kòbí ní kíkó pàtàkì. Adúbá fún alágbàlá Ìgbò Ifẹ̀ ọmọ òkìrí ń bí ti. Ìjọ tí wọ́n gún yọ ti yàn wọ́n ní kókó wọn. Wọ́n ní ṣẹ̀ṣẹ̀ lówó ibẹ̀ o. Àwọn ọ̀ṣunkún náre babaláwo là á pè rí. Ọ̀sà ó máa ṣú lẹ́gbẹ́lẹ́gbẹ́ o. Àwọn aláṣọ mi raṣọ. Àwọn alára mi rárá. Alára mi rárá o. Aláṣọ mi raṣọ o. Aláṣọ mi raṣọ mi abẹ́ ọ̀tá ikú. Àgbà ìmàle wọn jẹ́ tán. Àgbà ìmàle wọn mú tán. Ìṣẹ̀ṣe mojúbà kí n tó ṣàwò. Ìṣẹ̀ṣe mojúbà kí n tó ṣàwò. Ìṣẹ̀ṣe mojúbà kí n tó ṣàwò. Ìṣẹ̀ṣe mojúbà kí n tó má ṣàwò. Yéyé. Ẹlẹ́mọ̀ṣún ẹlẹ́mọ̀ṣún. Àjànàṣún àjànàṣún. Àgbọ̀nrín ló fi gbogbo gbara ẹ̀ sílẹ̀ lọ́wọ́ ọdẹ. Wọ́n ní kó gbójú ẹ̀bọ òkòrú. Ó gbèsè tọpẹ kó tọpẹ o. Kó sàásùn kanlẹ̀ ẹbọ kẹ̀kẹ́ mọ́ra. Èrò sọ̀pẹ̀ ẹ má ṣe wọn. Èrò mi rọ pẹ̀ ẹ bá ní lárúṣẹ́ ogun. Bá ní lárúṣẹ́ ogun. Ẹ wá bá ní lárúṣẹ́ ogun. Ẹ bá ní lárúṣẹ́ ogun. Ẹ wá bá ní lárúṣẹ́ ayédògún. Tógun kéékèèké ń gbérí. Tógun ńlá ń gbérí. Ọ̀rúnmìlà kọ́ ọmọ rẹ̀ lẹ́yìn o. Ó fún wọn re gbódù lọ tẹ̀ wọ́n nífà. Ẹyẹ paṣẹ rẹ̀ o, ẹyẹ rẹ̀ wájú. Àlùkùnrin àwòlé alára. Ara wọn ni wọ́n ń ṣe. Ògbìgbà awo kejìrò. Ara wọn ni wọ́n ń ṣe. Àìsí ẹ mọ̀gàmọ̀gà awọ ọ̀gbọ́n àga. Ara wọn ni wọ́n ń ṣe. Àwòdì làṣàlàṣà tí ń fò rágárágá lójú Ọlọ́run. Ara wọn ni wọ́n ń ṣe. Ọlọ́pàá jẹ́ Ọ̀rúnmìlà lọ́nà o. Wọ́n lè bọ ọmọ rẹ̀ òní fín. Wọ́n lè tutọ́ ọmọ rẹ̀ onígbà o. Ọ̀rúnmìlà lóhun ti má ìbọn tòun dání. Wọ́n náà bá ti jàkadì wá. Wọ́n tó bá ti ń ṣẹbọ kó máa fi tàwọn ránṣẹ́. Tó bá ti ń ṣètùtù kó máa fi tàwọn ránṣẹ́. Ọ̀rúnmìlà náà ìmùlẹ̀ ló dà o. Ó dọ̀wọ́ ìmùlẹ̀ àìgbọ́rọ̀ lọ́nà ó dé mọ́ rẹ̀. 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 Ọmọ àgbà ṣègùn o. Ikú ìbá máa wo kò ní lè pawó. Ikú ìbá máa pa ṣègùn kò ní pàgbà ṣègùn o. Ikú wá ṣe bí èrè ikú pa lálà òpó. Ó pa lálà òpó. Ó pa gidi ọba òrìṣà o. Ikú ṣe lé ọba kéré o. Ìràwé ọ̀nà méjì wọ́n dìpọ̀ o. Àmì nàra wọn ìpẹ́lẹ́gẹ́. Ejò méjì ń jà lọ́fìn o. Àmì ṣèrà wọn ìwéréké. Èdùwé kókò méjì ń jà lébè o. Àmì ṣe àwọn ìpẹ́lẹ́gẹ́. Ọ̀sọ́pọ̀ o. Yéyè dífá fún Olúwàmí àgbọn nìrégún. Bàbá ń lọ rè tẹ ikú nífá. Omi lọ tẹ ikú nífá o. Omi lọ tẹ àrùn lódù o. Ó máa fọká jolúwo. Ó máa fèrè jẹ́jú bọ̀nà o. Ó máa bolótú gbẹ́nàgbọ́nà ọmọ ẹ̀jọ́yè àṣípa. Ó máa fẹ́ jù bọ̀nà ọmọ ẹ̀jọ́yè àgòlọ́nà o. Ikú tí ń bẹ lọ́nà àgòlọ́nà kí n ráyè ṣe tèmi o. Ẹjọ́ tí ń bẹ lọ́nà àgòlọ́nà kí mi ráyè ṣe tèmi. Ikú tí ń bẹ lọ́nà àgòlọ́nà kí mi ráyè ṣe tèmi o. Ajogun bí gbogbo àgòlọ́nà o. Àgòlọ́nà ọmọ ọrùn mọ́lẹ̀ rẹ̀ mi wá. Ọmọ ọrùn mọ́lẹ̀ rẹ̀ mi wá. Ọmọ ọrùn mọ́lẹ̀ rẹ̀ mi wá o. Yéyè ọ̀dàgbà o. Ọ̀dàgbà fìràfìrà ọkùn. Ọgọgọ rúmọ̀ o. Ṣèbí bí wọ́n ti ń rúmọ̀ nílé ayé. Bẹ́ẹ̀ ló ń
olórùmọ̀ lálẹ́ dé ọ̀run o. Adíbá Fárọ̀ nìṣàn tí ń ṣe olúwo lọ́nà mòró. Níjọ́ tó ń bọ̀ wá tẹ gbogbo igi oko nífà. Ó tẹ orí apá gbó. Ó tẹ ìrókò yé. Ó tẹ sínú odù lárèrè. Ó tàràbà pàtàkì lálẹ́ Ifẹ̀ o. Ó tẹ òkìtì, ó tẹ àkété. Ó ta àpáta màbó rọ̀hún. Ó tọpẹ ṣẹ̀gìṣẹ̀gì nífẹ̀ o. Ọ̀pẹ ṣẹ̀gìṣẹ̀gì ohun rẹ̀ wá gbàgbádùn nínú wọn. Ohun rẹ̀ wá gbàgbádùn nínú wọn. Ohun rẹ̀ wá gbàgbádùn nínú wọn. Kábíyèsí. Ọba tẹ́rẹ̀ kárí ayé. Kábíyèsí. Ọba ìwòsàn kárí ìlú. Kábíyèsí. Ìgbà méjì àdé ṣí. Kábíyèsí. Ọba tó dúró wúwòmù. Kábíyèsí. Arínúròde olùmọ̀ràn ọkàn. Kábíyèsí. A pè yín ní wákàtí Ọlọ́run Olódùmarè ẹ wá rọ̀ sáàrin wa. Àṣẹ. Ọlọ́run Olódùmarè kẹ́ wá bá wa gbé orúkọ ìwé ìsìn kẹ́ wá bá wa gbé jáde. Àṣẹ. Kó lè di lílò fún gbogbo àgbára ayé. Àṣẹ. Nítorí ọ̀nà ẹ̀bùrú nídà ọwọ́ Olúwa rẹ̀ tilẹ̀. Adífáfẹ́jì ọ̀sán nígbà tó lọ yanrí ọ̀la lọ́dọ̀ bàrà aládé pẹ̀tù. Wọ́n ní kó kàálẹ̀ ẹ̀bọ̀ nìkan ní kó wá ṣe. Ó gbábọ̀ ń bẹ̀ ó rúbọ. Ó gbé tutù ọ̀pẹ ó tú ọ̀pẹ. Ó sásùkọlẹ̀ ẹ̀bọ kẹsì. Èyí la tọrọ la bẹ̀bẹ̀ lórúkọ Orunmila mímọ́ kẹ́ṣe fún wa jù béèrè wa lọ lórúkọ Orunmila mímọ́ òjìṣẹ́ ayé àtàjàgùnmàrè olúwo lóde ọ̀run. Àṣẹ. Ọ̀rọ̀ wa rí síta. Ifá olókun ẹgbà wá, Orunmila gbọ́ ti wá, ó jẹ́ kí iye wà kó láwọn, kó wá fún wa nípa rẹ̀ mọ̀ ká lè máa fi táyé ṣe. Àwa lọmọ nífà, àwa lọmọ olódodo, ẹni bá wà ní aláwo, àwa lọmọ àpapọ̀ tá a bá fàjọrúkọ. Ìmọ́lẹ̀ odù ló dé, àwa rí ní ká fi ṣe, ká wá ròyìn rẹ̀ lókun o. Mímọ́ wá èyí tó ti sọnù, ká lọ wá rí síta. Àwa lọmọ nífà, àwa lọmọ olódodo, ẹni bá wà ní aláwo, àwa lọmọ àpapọ̀ odù tá a bá fàjọrúkọ. Àwa ìmọ̀ tó sọnù lọ, òhò. Àwa ìmọ̀ tó sọnù lọ. Àwa ìmọ̀ tó sọnù lọ, òhò. Àwa ìmọ̀ tó sọnù lọ. Ifá olókun gbà wá o. Orunmila gbà wá o. Apapo odù ẹ gbà wá o. Má jẹ́ ká bá wọn mórí ṣẹ́kù. Àwa ìmọ̀ tó sọnù lọ. A ti rí ìmọ̀ tó sọnù yẹn ooo. A ti rí ìmọ̀ tó sọnù yẹn. A ti rí ìmọ̀ tó sọnù lọ ooo. A ti rí ìmọ̀ tó sọnù yẹn. Ifá olókun ẹ̀ mà ṣe o. Orunmila ẹ̀ mà ṣe o. Apapo odù ẹ̀ mà ṣe o. Tẹ́ ẹ jẹ́ ká rí wọn.